mawo ilefo TV. Osere onisi lokunrin Ayo Olaiya ohun na ni o wo mi ji loju latari iku osere ati olugbe mofi Afolabi nitori ko se nitori tire ohun na si lu bawon yan so ri pe ki won dakun dabo ko ma wa laye moya nitori pe ko si kokan ninu re iku mofi Afolabi kan ti je ki amo bulo to lo to ni pe ko si kokan nu e e je ka fun yin for video no. So please guys, do all the good you can, live an happy life. Mosi wale aye moya. Ko sin kokan ninu e. Vanity upon vanity. All is vanity. Ki wa gun la wa wale aye moya fun. Just try as much as you can to live an happy life. Do all the good you can to all the people you can, at all the time you can, in all the places you can. Tomorrow is not guaranteed. So please guys, do all the good you can, live an happy life. Mosi wale aye moya. Ko sin kokan ninu e. Nbe yen oruko temi ni omo mi dada. E ma wo ile fo TV.